tó bá tún wá yẹ ẹ̀wò tó ọ̀bá gbọ́n. ìfìbínú dá ọmọlẹ̀ ní ìsìlẹ̀ ọ̀gbìn mi ògúnlẹ́ka yóò sí mọ́lẹ̀. kọ́dá lónìí bá dáná ojú tiẹ̀ ní o tiẹ̀ bọ́ o lẹ́ẹ̀kejì. Olúọdẹ ọ̀rẹ́ mi káàbọ̀ ilé ó jàre oníkọ̀ wá wò mí mọ̀ ń yanjú ìbọn yìí nìkan dún láti bí ọjọ́ mẹ́ta ni jáwọlé lọ jáwọlé Olúọdẹ wá jáwọlé wá balabalẹ̀ èmi ní iṣẹ́ tó gbọ̀n bí ewé jóbélé wùmí tó ń pẹran ọmọ lóko èèyàn ló tún kù tó tún pa Olúọdẹ. sọ́ọ̀tì ni ọ wàá gbé kẹ̀kẹ́ báyìí ọ gbé dọ́dọ̀ kábíyèsí. ọ tún gbé kẹ̀kẹ́ látọ̀dọ̀ kábíyèsí ọ gbé dọ́dọ̀ òun òbí ọmọ. n ta kú làwọn ọ̀nà ọgbọ̀n láti rí ni. padà ọgbọ̀n láti rí ni. èmi kì í sáwó bẹ́ẹ̀ awo payanpayan ńgbà tó lọ ọdẹ tiẹ̀ o tún rẹ́ran pamọ́ kò rí gàlà pamọ́ kò rẹ́ tún pamọ́ èèyàn ní tún pa. èsì ló tẹ̀. ní bá fẹ́ ṣe fún ọ yìí ṣe rí fún ọ yìí ṣe fún ọ rí o sọmọ ọ dà dákun. kí ló ń sè ọ̀dọ̀ balẹ̀ ìdọ̀balẹ̀ yìí lẹ́ka. kí n bọ̀ láti. a ti gbọ́ nígboro òlù yìí. ìgbà yẹn ó ṣèṣì ní ó ṣèṣì ní. omi wọn bò láṣẹ. rèé gbé ẹni tó kù. bó ní bíbí wa. a rèé bò mọ́lẹ̀ ni. wọ́n tẹ̀lé mi. ṣe bí mi wọ́n tẹ̀lé ọ. àwo àṣẹ àṣẹ. ìgbè. ìgbè jáde. bá ń gbé bá jẹ́ náà.